TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹrú tọmọ tèwe tàgbà ẹ má fi para. Ètò TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹrú tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànà kú kọjá mórí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setters. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò mí jákèjádò àgbáńlá ayé, mo kí lọ́kùnrin, mo kí lóbìnrin, mo kí lọ́mọdé, mo kí lágbàlagbà. Ǹjẹ́ a kú kalẹ̀ sórí ètò wa, ètò yín, ètò ọ̀rọ̀ tó ń lọ lórí ìkànnì BGI TV, bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n. Ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé, ọ̀rọ̀ tá a mú wá fún wa lórí ètò lónìí, bó tilẹ̀ jẹ́ pé ó jẹ́ nǹkan tó ń já ràìnràìn lọ́wọ́ nílẹ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n béèrè kan ni mo fẹ́ béèrè. Tá a bá sọ wípé ká dẹ́kun ìwà ìbàjẹ́, lóòótọ́ ọ̀nà tí àwọn èèyàn fi àyè gba ìwà ìbàjẹ́ káàkiri àgbáńlá ayé kò yàtọ̀, ṣùgbọ́n torí wípé àwọn ọlọ́kọ̀ akin wọ́n dúró, wọ́n sì sọ wípé táwọn ò bá dẹ́kun ìwà ìbàjẹ́ yìí, ìwà ìbàjẹ́ lè pa àwùjọ run. Kódà ìwà ìbàjẹ́ a máa ṣe ni ní ṣùtá, débi wípé tí ò bá sífura, ìwà ìbàjẹ́ lè gbẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ èèyàn láwùjọ. Ẹ jẹ́ n fún wa lápẹẹrẹ. Eborílẹ̀-èdè Nàìjíríà náà la wà lákòókò ìgbà kan táwọn ìjọba àkókò ìgbà náà, bóyá ká pè ní pé ìjọba fọwọ́ sí i ni o àbí wọn ò fọwọ́ sí i, bóyá àwọn alámòjútó tó wà ní ẹ̀ka tó yẹ ó mójútó bí wọ́n ṣe ń kó nǹkan wọnú ìlú ló yẹ kó fọwọ́ sí i, tàbí ló yẹ kó lákìíyèsí tí wọn ò sì ní. Táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì lọ ń kó àdàrà oúnjẹ àwọn ọmọ kéékèèké wọ̀lú wá. Lákòókò ìgbà tí mò ń wí, ó ní síríláàkì kan tí wọ́n tà lọ́jà, eléyìí tí wọ́n máa ń fáwọn ọmọ òkókó mu tó lóyún bá ṣẹ̀ṣẹ̀ ṣàbíamọ tán. Wọ́n pe orúkọ bíráǹdì náà ní My Pikin. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni wọ́n fún un tí wọ́n sì pàdánù ẹ̀mí ọkàn àwọn ọmọ náà, táwọn ọmọ náà jáláìsí. Kí ni mò ń gbìyànjú àti sọ? Ìwà ìbàjẹ́ lè wá ní ọ̀nà ìkówójẹ, ó lè wá ní ọ̀nà àṣemáṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tí gbogbo wa ò bá gbàgbé, olóògbé olórin kan lórílẹ̀‐èdè Nàìjíríà tí orúkọ rẹ̀ á mọ́ jẹ́ Sànní Òkosù, ó béèrè ìbéèrè pàtàkì kan lákòókò ìgbà tó kọ orin kan tó ṣe pé títí di àkókò yìí àti ìrẹ́ni fèsì sórin náà. Ó ní which way Nigeria, which way to go? I love my fatherland. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni wípé ǹjẹ́ gbogbo wa tá a pera wa lọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà,
ǹjẹ́ lóòótọ́ gbogbo wa la nífẹ̀ẹ́ orílẹ̀-èdè yìí dọ́kàndọ́kàn? lọ́pọ̀ ìgbà àwọn ẹlòmíràn lóore ọ̀fẹ́ láti dépò aláṣẹ. ǹjẹ́ nígbà wọ́n débẹ̀ ṣé wọ́n fi ọkàn kan lóòótọ́ ọkàn òtítọ́ ǹjẹ́ wọ́n fi ṣe tó yẹ kí wọ́n ṣe lórí ipò aláṣẹ tí wọ́n wà bí? tá a bá gbàgbé, second stanzas of the Nigerian national anthem, ìlérí ló ń bẹ́ẹ̀ tó sì jẹ́ wípé kò jọ bí ẹni pé májẹ̀mú òun ni ọ̀rọ̀ tó wà ní second stanzas yẹn sọ. Ó ní, O God of creation, direct our noble course, guide our leaders right, help our youth the truth to know. Gbogbo wa là ń ké pe lódùmarè wípé kó wá ṣe ohun gbogbo nídẹ̀rùn fún wa. Ǹjẹ́ gbogbo àwọn tí wọ́n jẹ́ adarí wa lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú bá a ṣe ń gbàdúrà sólódùmarè wípé kó bá wa tọ́ wọn sọ́nà, ǹjẹ́ ẹ̀mí ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n fi ń ṣèdarí gbogbo ètò tó yẹ kí wọ́n ṣe lórílẹ̀‐èdè yìí? nígbà tí adarí ò bá ṣe tó tọ́, bó o ní ó ṣe sòótọ́ ọ̀rọ̀ fọmọ tó ń bọ̀ lẹ́yìn? ìgbà tádarí ò bá fa àpẹẹrẹ rere lélẹ̀, bó o làwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn, bó o ni wọ́n ṣe fẹ́ sọ wípé àwọn ò yanrú ẹni báyìí láàyò, àwọn fẹ́ mọ hùwárú tẹ́nì wù, ipò tẹ́nì dìmú, táwọn náà bá débẹ̀ àwọn ó ṣe jù bẹ́ẹ̀ lọ sí dáadáa. láyé àtijọ́ wọ́n á mọ̀ sọ̀rọ̀ nípa role model. ǹjẹ́ a ní role model mọ́ láyé òde òní bí? gbogbo àwọn adarí wa tó yẹ kí wọ́n ṣe tí ó tọ́ tó yẹ fórílẹ̀-èdè Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti di alájẹbánu. kódà gbogbo ohun tí wọ́n ṣe ó ti ní ìpalára tó pọ̀ lórílẹ̀-èdè yìí. ẹ̀yin nu, Ọlọ́run nu. ẹ tún já wá wò báyìí, gẹ́gẹ́ bá a ti mọ̀ wípé ẹ̀yà oríṣiríṣi ló ń bẹ lórílẹ̀-èdè Nàìjíríà. kí ló dé tó bá ṣe pé ẹ̀yà kan wá, a rí èèyàn kan láti inú ẹ̀yà kan tó hùwà ìbàjẹ́ tó wá fọwọ́ òfin gbé e, àwọn ẹ̀yà rẹ̀ ó wá mọ́ pariwo wípé rárá o, kò yẹ kí wọ́n gbé e torí pé wọ́n ti kì tẹlẹ́yàmẹyà bọ̀. ebi gbogbo wa là ń bẹ nílé ayé nígbà tí ààrẹ Ọbásanjọ́ tó wà lórí oyè, ìgbà tí Tafa Balógun tó hùwàkiwà, èyí ọ̀gá àwọn ọlọ́pàá, ìjọba Ọbásanjọ́ ò fi mú rẹ̀ dánrin bí? ǹjẹ́ Tafa Balógun ò ṣẹ̀wọ̀n bí? torí wípé ká lè dẹ́kun ìwà ìbàjẹ́, a gbọ́dọ̀ fi tẹlẹ́yà ṣe, a sì gbọ́dọ̀ fi tipò ṣe, a gbọ́dọ̀ fi torí wípé mo mọ̀ ọ̀yàn, a gbọ́dọ̀ fi torí pé mo jẹ́ èèyàn pàtàkì láwùjọ, a gbọ́dọ̀ fi ṣe. tá a bá fẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó wà nípò gíga níbi táwọn ẹlẹgbẹ́ rẹ̀ wà, a gbọ́dọ̀ rí pé àwa náà fi àwọn òfin kan kalẹ̀ tó ṣe wípé bó ṣe bẹ́rù wí ni ó bẹ́rù wí, bó ṣe bọ́mọdé wí ni ó bá gbà wí.
torí pé òfin ò mẹ́ni ó dáa. láìpẹ́ yìí ní kété tí wọ́n ṣèbúra fún ààrẹ tuntun tó wà lórí àlééfà lórílẹ̀‐èdè nàìjíríà èyí ń Bọ́lá Ahmed Tinubu, gbogbo wa la mọ̀ ohun tó ti ṣẹlẹ̀ lákòókò ìjọba tó lọ tó kẹnu bọ́pọ̀. ìjọba àpapọ̀ tó ṣẹ̀ṣẹ̀ gorí àlééfà wá pàṣẹ wípé kí arákùnrin léyìí tó jẹ́ alága báǹkì àpapọ̀ ilẹ̀ wa Godwin Emefiele kórè rọ́kúnlé torí àwọn ìwà ìbàjẹ́ àti àwọn àṣemáṣe tí wọ́n ká mọ́ ọ lọ́wọ́. ṣé a fẹ́ sọ pé ìgbésẹ̀ tí Bọ́lá Ahmed Tinubu gbé yìí kò dáa níbí? tí wọ́n bá wá fẹ́ fi ti ẹlẹ́yà ṣe, ṣebí ẹni tí ó parọ́ ni ó sọ pé lẹ́rìí òun ń bẹ lọ́run. ẹ̀yin èèyàn wa, a ti mú àwọn ẹ̀rí kan wá nínú fọ́nrán èyí tá a ṣe lọ, ṣùgbọ́n ọ̀rọ̀ náà ò tí ì tán lẹ̀ torí wípé lójoojúmọ́ làwọn àṣírí tún tú sí i. bó tilẹ̀ jẹ́ pé lákòókò ìgbà kan àwọn awuyewuye kan ti ṣẹlẹ̀ nílé ìgbìmọ̀ asòfin àgbà àti ilé ìgbìmọ̀ asòfin kékeré tó ṣe wípé torí páwọn náà wà níjọba lákòókò ìgbà náà wọ́n dànù. a tún ti wá mú àwọn nǹkan kan wá lọ́jọ́ tòní tó ṣe pé afẹ́kẹ́yìn èèyàn wo tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ wá gbọ́ tuntun. kí ló dé tó jẹ́ wípé igi tó bá tọ́kì pẹ́ nígbó? kí ló dé tó jẹ́ wípé olóòótọ́ ìlú òun lọ̀tá ìlú? kí ló wá dé tó jẹ́ pé tá a bá rẹ́ni tó ń sòótọ́ kàkà tá a fàyè gbà ká lè rí mùdùmúdù ìjọba wa ara wa jẹ, irú ẹni bẹ́ẹ̀ láó àtúnjẹ́ jẹ́ kó gbóòórùn ipò náà mọ́. òun lọ̀rọ̀ ẹni tí mo fẹ́ mú wá lónìí. arákùnrin kan orúkọ rẹ̀ á mọ̀ jẹ́ Gúdájì Kàzáórì, ọmọ ìpínlẹ̀ Jìgáwá ni, ó sì jẹ́ ìkan lára àwọn ọ́nọ́rẹ́bù nílé ìgbìmọ̀ asòfin kékeré nílùú Àbújá. ọdún 2015 nígbà àkọ́kọ́ tí ọ̀nàrẹ́bù Gúdájì Kàzáórì tí ó di wípé ìbò gbé wọlé sílé ìgbìmọ̀ asòfin kékeré ìlú Àbújá, èyí tá a mọ̀ sí House of Representatives. ṣùgbọ́n gbàtárákùnrin yìí tó ń ṣojú fún ìpínlẹ̀ Jìgáwá, gẹ́gẹ́ bá a ti mọ̀ wípé ìjọba a máa gbé àwọn ìgbìmọ̀ kan kalẹ̀ lórí gbogbo ẹ̀ka orílẹ̀-èdè Nàìjíríà. arákùnrin òun ni wọ́n fi jẹ akọ̀wé lórí ìgbìmọ̀ tí wọ́n pè ní Presidential Committee. ó ṣàṣojú fún kọmitì kan nílé ìgbìmọ̀ asòfin kékeré, Presidential Committee on Recovery and Reconciliation of Stamp Duties. gbogbo wa la mọ̀ tí stamp duties jẹ́. arákùnrin yìí, ìgbà tí wọ́n ṣàgbékalẹ̀ ìgbìmọ̀ yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé èèyàn á máa wá ìmọ̀ kún ìmọ̀ ni. arákùnrin yìí ti kọ́kọ́ sọ tẹ́lẹ̀ pé àwọn ṣalábàápàdé ọmọ Nàìjíríà kan nílùú London léyìí tó jẹ́ ọmọ Yorùbá níbi ìdánilẹ́kọ̀ọ́ kan táwọn lọ. ó sì
sọ pé arákùnrin ọmọ Yorùbá yìí ló gba àwọn nímọ̀ràn wípé tó bá ṣeé ṣe kíjọba àpapọ̀ kí wọ́n gbé ìgbìmọ̀ kan kalẹ̀ láti ṣètò stamp duties orílẹ̀-èdè Nàìjíríà dáadáa, wípé kódà owó tá a mọ̀ rí ń bẹ̀ kò ní sí pé a gbé gbogbo ara lé epo rọ̀bì mọ́. Ṣùgbọ́n gbà tí wọ́n ṣe wọ́n wò wípé ìmọ̀ràn tó dáa lárákùnrin yìí ló mú wáyé, torí wípé stamp duties yìí òun lórílẹ̀‐èdè míì òun ni wọ́n gbọ́kànlé tètò ọrọ̀ ajé wọn sì ń lọ dáadáa bó ti tọ́ àti bó ṣe yẹ. Ṣùgbọ́n gbà tí ọ̀rọ̀ ó dé ọ̀dọ̀ gómìnà àpapọ̀ báǹkì ilé wa, lóòótọ́ wọ́n ṣí ẹ̀ka kan fún stamp duties yìí, bọ̀ torí wípé ọ̀nàrẹ́bù Gùdájì Kàzáírù yìí òun lákọ̀wé, ó fẹ́ mọ bí nǹkan ṣe ń lọ sí lórí kọmitì ìgbìmọ̀ èyí tí wọ́n fi ṣe akọ̀wé fún. Nínú ìwádìí la wá ti rí i wípé ẹ mọ̀ pé ẹni tó fẹ́ ṣe nǹkan tí ó sì fẹ́ káwọn èèyàn ó mọ̀, òun ni ó mọ bí ó ṣe gbégbèsè rẹ̀. Lóòótọ́ àwọn kan ti lákìyèsí wípé gómìnà báǹkì àpapọ̀ ilẹ̀ wa, àwọn ìgbìmọ̀ kan wà tó ti yàn ní ẹ̀ka báǹkì lórílẹ̀‐èdè Nàìjíríà tó ṣe wípé àwọn ọmọ ìyá rẹ̀ ló kó wá síbẹ̀, láìsí mọ̀ wípé ó níṣẹ́ kan tó fẹ́ ṣe. Ṣùgbọ́n gbà tí ó yá, ṣàdédé ló di pé Kazuri àtàwọn ìgbìmọ̀ nílé ìgbìmọ̀ aṣòfin kékeré wọ́n bá gba báǹkì àpapọ̀ ilẹ̀ wa lọ láti lọ ṣe àtúnyẹ̀wò níbo la bá ṣẹ́ dé, bó lọ̀rọ̀ yìí ṣe ń lọ sí. Ṣùgbọ́n gbà tí ó débẹ̀, ìyàlẹ́nu ló jẹ́ nígbà tí wọ́n rí wípé owó kan ṣàdédé pòórá nínú àkọsílẹ̀ ẹ̀ka ìgbìmọ̀ ibi tí wọ́n fi wọ́n sí. Iye tó sì pòórá náà ní 89 trillion naira owó Nàìjíríà. Eléyìí ni wọ́n ń béèrè lọ́wọ́ gómìnà báǹkì àpapọ̀ ilẹ̀ wa tí ó sì lè fèsì fún. Kàkà kó fèsì fún eléyìí, níṣe ló bẹ̀rẹ̀ sí ní dojú ìjà kọ Gùdájì Kàzáírù wípé ìgbésẹ̀ àti banilórúkọjẹ́, bẹ́ẹ̀ sì ni irọ́ ńláńlá ló fẹ́ pamọ́ òun. Òun ó sì gba àwọn ọmọ Nàìjíríà yànjú kí wọ́n dá a lọ́wọ́ kọ́ kóun lè kọjú mọ́ tóun ń ṣe gẹ́gẹ́ bí gómìnà báǹkì àpapọ̀ ilẹ̀ wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn civil society tó wà láwùjọ, àwọn aráàlú ló yẹ kẹ́ ẹ mọ́ ọjà fún tẹ́ ẹ bá ti ṣèwádìí ohun tó ń lọ. Ṣùgbọ́n ṣe ni láàánú wípé àwọn civil society kan tá à ń pè ní coalitions of civil society for good governance, léyìí tí adarí wọn a máa jẹ́ Etok Basi, ńṣe ni bàbá yìí ni wọ́n tún sọ fún ìjọba àpapọ̀ wípé yóò dáa kí wọ́n fi ọwọ́ àwọn agbófinró kí wọ́n fi gbé Gàdújì Kàzáírù torí irọ́ tó ń pamọ́ gómìnà báǹkì àpapọ̀ ilẹ̀ wa. Kódà
lákòókò ìgbà kan Garba Shehu léyìí tí ń jẹ́ agbẹnusọ àgbà fún ààrẹ Muhammadu Buhari, àwọn náà fìgbà kan sọ wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé àrùn ọpọlọ gángangan ló ń ṣe Kazairu tó fi ń sọ kọ́tọkọ̀tọ. Ṣùgbọ́n ìbéèrè tí mo fẹ́ béèrè ni wípé lábẹ́ ìjọba Muhammadu Buhari ní gbogbo pálapàla yìí ti ṣẹlẹ̀, ní gbogbo àjẹbánu yìí ti ṣẹlẹ̀. Ǹjọ́ ṣeé ṣe bí ká sọ wípé gbogbo àrà tí Emefiele ń dá lákòókò yìí ìjọba Buhari ò mọ̀ sí bí? Bóyá ìjọba Buhari wá mọ̀ sí o, bóyá ìjọba Buhari ò mọ̀ sí o, ìfẹ́ kẹjá lọ wo fọ́nrán yìí kó má dàbí wípé àhesọ ọ̀rọ̀ lásán òun là ń mú wá fún yín lórí ìkànnì BGI TV. Bẹ́ẹ̀ sì ni ohun tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká mọ̀ òun ni pé bí gbogbo nǹkan ṣe dáa òun náà ló ń jẹ́ ká mọ̀ mélèé wá fún yín kí gbogbo àwọn ọmọ Nàìjíríà ká lè rójú àwọn aṣebi, ká lè ráwọn ẹni tó ń pa orílẹ̀-èdè lára, àwọn tó fẹ́ jorílẹ̀-èdè irun. Ẹ já dé ilé ìgbìmọ̀ aṣòfin ká lọ wo ohun tó ṣẹlẹ̀, ká sì lọ gbọ́ nǹkan tí Gudaji Kazauri léyìí tó ń ṣàṣojú fún ìpínlẹ̀ Jigawa, ká lọ gbọ́ ohun tó ń sọ. Mò ń bọ̀ ní ẹja dókè lọ́hùn. To him that he shall open stamp duty central account. Since that 2017 to date, Emefiele refused to open stamp duty central account. After the president had Take your time listening to this message. Let's watch. Today, as a deputy civilian governor is here before the floor of the house, I quickly came late, but I rushed. I meet her. When I raised my hand, Speaker intend to allow me to contribute, but he seek the advice of the deputy speaker. The deputy speaker told him that he should not allow me to talk. And definitely Nigerians must know why the deputy speaker tells the speaker that they should not allow me to question the deputy civilian governor. Because I came with my documents, because all the questions they are questioning her, they didn't question her what is supposed to ask her about the economic of the country. The CBN, they are hiding monies in different accounts, which is the money is enough to solve the nation debt, local and the international, to fund the budget without borrowing, and to even add our foreign reserve. So that is why they're supposed to ask her that question. What is that money are? I am sure media, you see, we've released some document through the point blank. We released 29 account names and number, where the 70 trillion is there. If somebody said that money, there is no that money, in, the money is more than 70 trillion or 80 trillion we are mentioning. But why the leadership refused to allow me to talk, to ask her a question? That is question number one. Then question number two, if you look at the situation we are going in this country now, the people in the village, all of you, you have villages, you know villages. Some villages there is no network. Some villages there is no bank. Our local people that are selling fish, yam, maize, rice, animals, in the villages, they are not using bank. Some they don't have bank account. Look at the frustration is coming in the next days. I want you media to understand this, what I am saying. In the next 1 month, this country, the frustration will be high. You have to educate the government and the people. They say if a man from village come to the local government from his village
with his money like 100,000 or 200,000 to change in the bank, they will not give him cash while he came with the cash. He must open account. Somebody from the local government to his village is almost 50 kilometers. Somebody can spend 1 month, 2 months, he never come to the local government headquarters. He is doing his business with his money. He don't have bank account. When he brought his money to the bank, they will not give him cash as he brought cash. He must open account and give him a ATM card. While in his village, no network, no bank, no ATM, no POS. So how village people can do business with the cash? This is what media is supposed to educate Nigerian people to understand. A village people, how now can you use cash? You cannot use cash and buy and selling in the village market. How are they survive? And majority of the Nigerian people are common people. Almost 150 to 130 million people, they are suffering. So I surprised this leadership. They refused, allowed me to talk. I don't know why. Oh, because they are benefiting from the CBN. I don't know. I don't know why. This deputy CBN governor that money hidden in different account in the CBN that is enough to solve the nation debt, national and international. Why they refuse to open stamp duty central account to move that money to settle the nation debt, to fund our budget without borrowing? This is what I want to ask her. That money in different account hidden in the CBN. If you can see point blank, they released 29 accounts with the names, with the money of 70 trillion. Is anybody came and challenged them that account number is lie? So it means the 70 trillion is there hidden in different account, in different commercial banks, including the CBN, but under watch and control of the CBN. So that is why I want to ask her, why are they fear to open stamp duty central account? Secondly, why Emefiele run away? Why did the CBN governor run away and refuse to come back and send her? I know how we invite the CBN governor. He ran away. He's on the run away. That is why we decide to arrest him, because already he's on bail, and we are not satisfied with the way he is doing. And I want you media to tell Nigerians today, the DSS, they went to court. Some prominent people in this government went to prostrate the court and tell the court they should not allow to give DSS the detention, 60-day detention order of Emefiele, because the DSS has a proof. They see some accounts where Emefiele is giving loan to terrorists. They have proof that he is funding terrorism. He gives loans to terrorists whom they buy guns and terrorizing the country. So that is why they charge him as terrorism financer. And yesterday I am disappointed with the Khan. I am very disappointed with the Khan yesterday. Very, very disappointed with the Khan. Because when you say Khan, Christian Association of Nigeria, these people are supposed to be always supporting the common people. Because religions, if you say Islam or Christian, is something religion. A religion comes with help and assist to mankind. So how can are trying to make this thing politics? They are trying to protect the CBN government. Why? Somebody who is prostrating the economy, why there are people in the villages and almost 80% of the Christians are suffering in this nation? And they are trying to protect him because of what? Because they collect loan from CBN or what?
Why can are trying to politicize this issue? It's not an issue of politics. It's the issue of economic. We are not fighting CBM government. We are not pursuing CBM government. He didn't block anything for us. But our investigation shows that the money we are borrowing, we have money. We are borrowing government money. We have money to solve all the nation debt. We have international and local. And we have money to fund our budget without borrowing. Why the Khan are trying to make this thing politics? So that is what is surprising me. People are trying to go and tell the president lie. They are trying to tell the president lie. I supposed to be supported by a Khan. I supposed to be supported as Nigerian people are supporting this issue. Let allowed us to enter CBN and see those accounts if we are alive. In the next 1 month, we will settle the nation debt, and we will call journalists and tell them we recover not 89 trillion. The money is more than 89 trillion. The money is more than 89 trillion. There is nobody stronger than the president. What happened is the president believed in paper and reality. I am the only person that will go and brief the president my report, my committee report. What I see, what they are hidden, they block me. Are you the only one in the committee? I'm not the only one, so but why is that you are the only one? I am the secretary to the committee. All the documents are with me, and the president directed me to go and brief him in weekly basis. My advice to president is he should call me as he approved this committee between me and him. He should call me and ask me the report of this committee. This is my advice. Let president call me. Why are they blocking me to see the president? Let the president, you media, let you send the message to reach the president. Let the president invite me. Let the president call me. I am sure if president call me, I will tell him what he will never allow these people to continue running this government in a rubbish way. My issue will not be swept under the carpet, because I am sure even this government, they didn't allow this thing to continue. Anybody that emerges as a president in this country, he must invite me. He must support this committee to continue, because it's the only way to sustain this nation without borrowing. Níbi ká ṣètò òwe ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ni ló gba fe? Ká ṣètò òwe ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò ilé ìgbé lókè òkun. Iṣẹ́ kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò ó láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà 23B Shokeni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.pa tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines +639 693 550 167. Mauritius +230 584 620 96. ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà +234 905 505 2472. Fox Excellence Able Travels and Tours. Àràbà ni bàbá, ẹni abálábà ni bàbá. Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, ètò ọ̀rọ̀ tó ń lọ. Ó dá mi lójú pé gbogbo wa la gbọ́n tí Honorable Kazauri tó sọ nínú fọ́nrán. Kẹ́yìn èèyàn wa ò bá gbàgbé, nínú fọ́nrán kan tá a ṣe bí ijọ́ mélòó sẹ́yìn, a rí wípé à ń gbóhùn Emefiele, èyí ń gómìnà báǹkì àpapọ̀ ilẹ̀ wa, tó ń pe àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ lákòókò ìgbà náà tí wọ́n ń wá àwọn account tí wọ́n lè wọ́ owó sí. Gbogbo wa la gbọ́ nǹkan tí Honorable Kazauri sọ. More than 29 accounts ló sọ wípé
àwọn ṣèwádìí táwọn sì rí àti wípé ó sọ nǹkan kan nínú fọ́nrán ọ̀hún tó ṣe wípé òun kan ti ru ọjọ́ iwájú pé kí ló lè ṣẹlẹ̀ pẹ̀lú gbogbo ìgbésẹ̀ táwọn Emefiele ń gbé yìí bí wọ́n ṣe ń jí owó yìí. Gbogbo ohun tí ó ṣẹlẹ̀ òun ni ìnira àti ìpayín keke tí wọ́n kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sí lákòókò ìgbà tí wọ́n sọ wípé wọ́n fẹ́ yí owó padà. Torí pé kì í ṣe pé wọ́n fẹ́ yí owó padà nìkan, ṣùgbọ́n gbogbo owó tí wọ́n ti jí kó wọ́n ń wo àwọn nǹkan táwọn lè ṣe láti fi bo gbogbo àwọn ibi tí wọ́n ti jí owó kó kí àṣírí wọn kó má bàa tú síta. A rí pé gbogbo òfin tí ò jẹ́ kí ìlú fararọ òun ni wọ́n ń gbé kalẹ̀. Eléyìí ló wà tún máa mú mi kí n máa rọ gbogbo àwọn adarí ẹ̀sìn tá a bá ń sọ nípa ètò ìjọba ẹ ṣe jẹ́ àfojúká kọjú mọ́ èyí tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n. Ìwé mímọ́ gan sọ ó ní ìbẹ̀rù Olúwa òun nípìnlẹ̀ ẹ̀ṣẹ̀ ọgbọ́n. Táwọn àwọn adarí wa bá ń ṣe ohun tí ò dáa kò yẹ ká mọ́ dáwọ́ bò wọ́n, kò yẹ ká mọ́ gbé wọn pamọ́, torí gbogbo wa la gbọ́ tí Kazauri sọ. Ohun táwọn Emefiele ń ṣe kì í ṣe àwọn ẹ̀yà kan ló dàbí ẹni pé yóò ní ìdojúkọ lórí rẹ̀, gbogbo orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ ni. Ẹ̀yin èèyàn wa o, eléyìí kéré nínú àwọn nǹkan tí gómìnà báǹkì àpapọ̀ ilẹ̀ wa tó ṣe. Mo tún fẹ́ ká dókè lọ́hùn nígbà tó di pé ọwọ́ àwọn agbófinró tí wọ́n tẹ̀ ẹ́, kí làwọn nǹkan kan tó kọ́kọ́ ṣẹlẹ̀ sí tẹ́ ẹ̀ bá gbàgbé nínú fọ́nrán tẹ́ ẹ wò tán yìí. Kazauri jọ yé wa wípé àṣírí padà tú wípé lẹ́yìn ìgbà tí Emefiele tó di pé ó fẹ́ lọ fún ipò ààrẹ tó sì rí i pé kò bọ́ sí i mọ́, ó bẹ̀rẹ̀ sí ní kó owó orílẹ̀-èdè Nàìjíríà fún àwọn alágbàpá, àwọn terrorists láti wá dojú ìjà kọ ọmọ Nàìjíríà. Ẹ tún kó owó wa fún àwọn ẹni tí ó ṣe wá ní sùtá tí wọ́n pa wá lára. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti gbẹ̀mí ẹ̀. Ǹjẹ́ irú àwọn èèyàn báyìí tiẹ̀ yẹ ládarí bí? Ǹjẹ́ tó bá tiẹ̀ múrú àwọn èèyàn báyìí, ṣó ṣeé ṣe kéèyàn ò jẹ́ kí òfin ó tún fi ojú re wò wọ́n bí? Ẹ̀yin èèyàn wa o, ẹjá dókè lọ́hùn. Mo tún fẹ́ kẹ́ ẹ tún lọ gbọ́ àwọn nǹkan kan nípa àwọn tí Emefiele tó ṣe. Torí wípé ìgbà tí ààrẹ Bọ́lá Tinubu ní kó rè rọ́kúnlé, àwọn kan bẹ̀rẹ̀ sí ní pariwo wípé kò yẹ kó rí bẹ́ẹ̀, ṣe bá bẹ́ẹ̀ ìjọba kan ló wà, ṣèbí gbánigbá ṣèbáwò làwò, bẹ́ẹ̀ ni abẹ́ ìjọba kan ló wà lóòótọ́. Ṣùgbọ́n ìgbà tí ó fi bọ́ sípò, ó ní àwọn nǹkan kan tí wọ́n sọ pé kó sọ gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ fi ṣe adarí nínú ipò tó wà. Ẹja dókè lọ́hùn ká lọ gbọ́n tẹ̀mẹ̀fẹ̀ tí wọ́n tún sọ tí Kazauri àwọn àṣírí míì tó tún hàn síta tó tún nípa Emefiele àtìpalára tó fà fórílẹ̀-èdè Nàìjíríà. Ẹja dọ̀hún mú un bọ̀. To him that he shall open stamp duty central account. Since that 2017 to date, Emefiele refused to open stamp duty central account. After the president had instructed him, they are scattering the money. Based on that violation, I directed the DGSS to detain him. When he sees 6 hours, he starts panicking, checking. Am I under detention? Am I under detention? Am I detained? Am I detained? Am I under detention? He's asking. I have a problem.
I have a problem. I am going to US for IMF brief, me and the Minister of Finance. I am going to report at the national loan. I have my medicine at home. I'm taking. My blood pressure is high. Based on that, the officers informing us. Then, as a good man, that is why I respect the deputy, the Director General of State Security Service, Yusuf Beach. I respected him. He said, okay, this man now, the way he is shaking, he can easily fall and die here. And the people will accuse us that we call him and kill him here. Because since he said his blood is going high, he can easily have a heart attack. So let's release him on administrative bail and go and do the national assignment for the IMF brief. Then all the documents and the information we need, then she can brought. And the 3 to 4 days, he should come and report it himself. We don't even need IMF loan anymore. We don't need any money from IMF. So the DG asked them to leave him to go on administrative bail. Sir, I can't remember the year, but there was a year Nigerian government borrowed IMF money. Yes. Nigeria borrowed IMF money. So we don't need IMF. We don't need. So since he went on administrative bail, he started going on the ground to prostrate the investigation. Including big people in this country, including some chiefs from South, North. They called DG to stop the investigation. They try as in one way or the other. They even made an arrangement for him to follow the president for this travel. Yes, we know. There's one man from Kwara. What I want Nigerians to understand fully. One old man from Kwara. Yeah, CBN created to change money purposely to divert the attention of Mr. President, to divert, to prostrate this investigation. When they shout, because if you can see what they did, they just spent the money. They printed it here in the minting and printing. They change they buy just ink and paper and change the color. But how much? Almost 3 trillion naira. They are looking the way that all this money they will to cover where they say they spend the money. But I want to tell Nigerian one since today. Wait, Mr. Chairman. They are claiming that what they used to print this money is about 3 trillion naira. It's 3 trillion naira they spend. Recover off. Because did they come out and tell us how much they spent? Did you ever know the budget of Central Bank? Minister of Finance, Budget and National Planning. She told me that she don't know the budget of CBN. She the minister. She is the minister. But fortunately, the budget of the CBN is 2.4 trillion. Annually. 2.4 trillion naira. That is what they brought this year. Now we are about to pass the budget with the CBN budget of 2.4 trillion. And what I want Nigerian to know, nobody checkmate that money. Nobody supervise them. Nobody checkmate them. Nobody go and see their activities, because what he did, first when National 9 Assembly emerged, Speaker Pemi emerged as a speaker. He quickly come and bring his own brother
the member representing his constituency as the chairman of the banking and currency. Oh, Emefiele's brother. Àṣìlò tó ni pé ìlera tẹ̀rí yẹn òun gangan ló ògùn ọ̀rọ̀. Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ pé ká gbápá kó ṣe é gbé? Kí a nọ̀sẹ̀ kó ṣe náà. Ìyẹn gangan ni wọ́n ń pè ní mo wà lóní kánpé àlàáfíà tayọ̀. Ìyá ìwà gbọ́ nípa ilé iṣẹ́ OEA and Sure Spices. Tí Ọlọ́run jogún àṣírí tewétegbò fún láti fi wá ìyanjú sí àìlera ẹni. Irú àrùn wo ló ń bá ọ fíra? Ṣé jẹjẹrẹ ni? Ìdákọ́lẹ̀. Ikọ́ àti àrùn míì tí ò ṣe é fojú rí. Ẹ má wúrò ògùn jìnnà mọ́. Ó yá ní ilé iṣẹ́ OEA Herbs and Shrub Spices. Àwọn oògùn wa ní ọṣẹ kòkòrò. PNEN Herbal Tea, Favour Soap, PNEN Cream àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́ kàn sí ilé iṣẹ́ wa tó wà ní ìpínlẹ̀ Ògùn ní OEA compound along Old Ondo Benin Express Road adjacent Bena Farm Junction beside Ogun State College of Health Technology Ilese Ìjẹ̀bú, Ogun State. Tàbí ní ìpínlẹ̀ Èkó block 412 flat 2 opposite Old Olympic office ilé ìwé bus stop Jakonde Estate Òkèàfà Ìsọlọ̀. Ẹ̀lú wọn rèé +234 915 049 1169 tàbí +234 818 653 6480. OEA Herbs and Shrub Spices ló wí pé má fi ìlera rẹ ṣeré, rí i dájú pé o wà lóní kánpé. Ẹ káàbọ̀ padà sórí ètò wa ẹ̀yin aráalé. Ẹ rí i pé ọ̀rọ̀ náà ga báyìí, ó lágbára. Ẹ wá dúró tí Emefiele tó ṣe tán lórílẹ̀‐èdè Nàìjíríà láì ṣe pé owó bàbá rẹ̀ ni. Àwa wí tán, àwọn kan wá ń sọ wípé Ṣónúbí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn gẹ́gẹ́ bí alága fìdíhẹ pé kó yìí wà ń bẹ̀ náà, póun kọ́ ló tọ́ sí, pé ó bí ọ̀rà nìkan lọ mú wá. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé nǹkan tí Kàzáórì sọ̀hún, ó ní ní kété tí wọ́n búra fún àwọn ilé ìgbìmọ̀ aṣòfin kẹsàn-án tí wọ́n wọlé tó sì di pé Gbàjàbíàmílà di agbẹnusọ, ṣe bóun ò kúkú mọ nǹkan kan. Emefiele láti lọ mú àwọn ọmọ rẹ̀ wá, àwọn mọ̀lẹ́bí rẹ̀ láti constituency rẹ̀, àwọn ló fi ṣe alága ní ẹ̀ka ètò òṣùná nínú báǹkì àpapọ̀ wa. Gbogbo àkáǹtì tí wọ́n ṣí, kí lẹ lérò wípé wọ́n fẹ́ fi ṣe? Pẹ̀lú gbogbo tá a ti gbọ́ yìí, ǹjẹ́ àwa lè sọ wípé wọ́n purọ́ mọ́ Emefiele ni? Òun náà kúkú sọ, ó ní pé ẹni tó bá lẹ́rìí kó gbé ẹ̀rí rẹ̀ wá, ohun tóun bá ṣe tí wọ́n fẹ́ fi móhun. Ṣùgbọ́n kí ló dé tí Emefiele lákòókò ìgbà kan tó rìnrìn àjò kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà? Kí ló dé tí àwọn àgbààgbà lára àwọn adarí orílẹ̀‐èdè tí wọ́n lọ bá àwọn DSS pé kí wọ́n paná ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Emefiele? Kí ló mú Emefiele tó fi gbé ìgbésẹ̀ pé dandan àfi kóun pààrọ̀ owó náírà? Kí ni nǹkan tó dé bá Emefiele tó fi jẹ́ wípé lákòókò ìgbà tó wà ní gómìnà ìpínlẹ̀ báǹkì àpapọ̀ ilẹ̀ wa, àwọn nǹkan tó ń ṣe, àwọn èèyàn ò láṣẹ láti ilé ìgbìmọ̀ aṣòfin kékeré àti tàgbà láti lọ ṣe assessment nípa bí wọ́n ṣe ń ràn báǹkì àpapọ̀ ilẹ̀ wa. Ǹjọ́ yẹ kó rí bẹ́ẹ̀ bí? Débi pé ẹni tó jẹ́ finance minister kò lóye nǹkan tó ń lọ nínú báǹkì àpapọ̀ ilẹ̀ wa. Ẹ wo iye tí wọ́n fà kalẹ̀ fún owó bọ́jẹ́tì báǹkì àpapọ̀ lásán. Ìgbà tó kù díẹ̀ kí ìjọba Muhammadu Buhari kó tẹnubọpo, Emefiele mà tún gbé ìgbésẹ̀ kan tó sì jẹ́ wípé ọ̀rọ̀ náà ya gbogbo àwọn ọmọ Nàìjíríà lẹ́nu wípé kí ló lè fà á nígbà tó di pé ó wá kù díẹ̀ kíjọba yín ó tẹnubọpo lẹ wá gbé irú ìgbésẹ̀ báyìí. Ìgbésẹ̀ tó sì gbéhùn kódà àwọn mẹ̀kúnnù ni ó fara gbá jù. Kí ni ìgbésẹ̀ tí Emefiele gbé? Ẹ̀yin aráalé,
ẹ jẹ́ mọ̀ pé Godwin Emefiele gómìnà báǹkì àpapọ̀ ilẹ̀ wa níṣe ni wọ́n revoke láísẹ̀nsì àwọn 132 microfinance bank, àwọn 3 mortgage bank àti àwọn companies financial companies ní 5 sí 7 òun náà revoke láísẹ̀nsì wọn. Àwọn 132 microfinance bank, ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé gbogbo àwọn tó ti fowó sínú báǹkì yìí kí ni ó ṣẹlẹ̀ sí wọn? Kí ni ó ṣẹlẹ̀ sówó wọn? Ta ni wọ́n fẹ́ dìmú? Ọwọ́ ta ni wọ́n ti fẹ́ béèrè? Torí pé ohun tẹ́mẹ̀fiele sọ ni pé àwọn àlàkalẹ̀ táwọn là kalẹ̀ téèyàn bá fẹ́ dá ilé ìfowópamọ́sí kéréje wọn ò tẹ̀lé. Emefiele ò rí gbogbo eléyìí kó tó àkókò tíjọba Buhari ó kẹnubọpo. Ẹ̀yin èèyàn wa, kó má dàbí wípé àròsọ ni gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ìfẹ́ ká gbọ́ ẹ̀rọ lẹ́nu Dr. Abdulhakeem Abdullateef tí wọ́n jẹ́ chairman fún Nigerian Deposit and Insurance Corporation, torí àwọn alága tó mójútó gbogbo kínní. Ẹ jẹ́ ká wá gbọ́n táwọn sọ, ká tún wá fi wé tí Gàdújì Kazairu honourable ká gbọ́n táwọn náà ká wá fi wéra wọn. Ṣé báwọn àgbà bọ̀ wọ́n ní ohun tó jọ ohun la fi ń wéhun, epo ẹ̀pà jọ pọ́ sí ẹ̀lírí. A wà rí yín pé àwọn tá a pè ládarí wa ọ̀pọ̀lọpọ̀ nù wọn àmọ̀tẹ́kùn ni wọ́n, ìkookò ni wọ́n. Àwa sọ pé àwọn ọmọ Nàìjíríà ń kú. Ẹja dókè lọ́hùn, mò ń bọ̀. It did not affect our tenure. It's because they are not lawyers. I am a lawyer of over 30 years at the bar. When a law was done, look at the previous law. We were appointed validly by Mr. President, acting under the 2006 law. We were confirmed validly by the Senate of the Federal Republic of Nigeria, acting under the 2006 law. Okay, now, Section 98 of the new law says, everything done under the old law shall remain valid. So what are you saying? Why are you saying my... So, our tenure is not threatened. The president has the right to dissolve. If he dissolves us, I go back to my house. I will ask my friends to celebrate. Because I say, do not congratulate me until I have left NDIC better. How do I want to leave NDIC now? I want Mr. President not to act on this law until it is probed. Probe the passage of this law. Probe the inclusion of Section 7, which takes away the right of Ministry of Finance, which takes away the representative of Ministry of Finance, and replace it with 2 directors from Central Bank. Probe why what is passed is fundamentally different from what is assented to. Probe what happened between the time the National Assembly passed it and the House of Representatives passed it, and there was no divergence under the law. Do you know the status of this new act? It is null and void. Anytime Mr. President assents to a bill that is materially different from what was passed by the Senate and the House of Rep, it means there's a material omission, and that law was not matured for assent. There's a need for the incoming for the new administration that is here by the grace of God to return this act to the National Assembly when it is proclaimed that they should investigate and allow National Assembly members to debate, because I know National Assembly is made up of very reasonable people. There are senators who are men of integrity and House of Representative members who will now read, they will now read whether they will voluntarily say
no member should represent the 6 geopolitical zones in the new board. We should allow the management to be the ones doing whatever they like without anybody monitoring them. Okay, we said the NDIC is supposed to be independent. Whether with the additional 35 sections, they can take away that independence by putting us in the pocket of the Central Bank of Nigeria. This is not the NDIC I want to work with. This is not the NDIC that will guarantee payment to Nigerians. No wonder there are thousands of petitions right on my table. Do you know what they do? Among the so-called microfinance bank that they said have failed, it is a fraud. Many of these banks that have been closed are liquid, they are viable. Many of them are owned by Nigerians who wanted to assist the poor. But these people, out of their fraud, they closed them. And there are sections under the new law by which they can take over their property, by which they can transfer their deposit to their own, microfinance institutions. I tell you, Nigerians, let's cry out. Let's cry for this nation. Let's cry. Let's cry. There's corruption. There is vices. We must shout. We must not allow it to see the light of the day. Mr. President, don't act on the new NDIC Act. Probe it. Go to the bottom of it. They have paralyzed the Ministry of Finance. They have removed the Ministry of Finance from supervising. They have removed the power of Mr. President from appointing those whom he finds competent. And now they have subjected the deposits of Nigerians to danger. So you will find it difficult. That is why many banks that have closed several years ago, you cannot collect your money because they have very, very useless sections of the law which is tying the hands of Nigerians from reaping the fruits. May Allah bless you. I don't bloody care about their office. I am still the NDIC chairman. I have resumed. I have been inaugurated. And until Mr. President dissolved that board, nobody can ask me not to act. I will act and support the current government to rid that institution of corruption. Thank you. Please help me share this. Help me share it. I don't have the power of media. I don't have the power to pay people. But I trust you as Nigerians. You will share this to ensure that all Nigerians are carried along and to know the evil that is happening. This one is toying with Nigerians, poor people who pay into the banks. You will not be able to collect your money out of no fault of your own. Now our job is to make sure you are happy, but now they want to make you sad. They want to make you frustrated, even over your money. It will not happen. May God bless Asiwaju Bola Ahmed Tinubu. May God bless the Federal Republic of Nigeria. May God bless all of you who are change champions. Nigeria will not be the same again. It's a renewed hope and we shall win. Thank you. Ẹ káàbọ̀ padà. Ẹ̀yin aráalé, ṣé ẹ gbọ́rọ̀ báyìí? Ẹ rí ibi tí wọ́n bá Nàìjíríà dé pẹ̀lú àjẹbánu, pẹ̀lú ìwà ìbàjẹ́. Tẹ́ ẹ bá gbàgbé, ìgbà tá a bẹ̀rẹ̀ ètò, mo yànnàná àwọn ìpalára tí ìwà ìbàjẹ́ àti àjẹbánu tó lè dá sórílẹ̀-èdè. Ìgbà tí wọ́n revoke àwọn license àwọn microfinance bank yìí, níbo làwọn tó ti fowó síbẹ̀ fẹ́ fojú sí? Bó ni wọ́n ti fẹ́ rówó wọn gbà padà? Tó bá wá yá, ara àwọn èèyàn bíi Emefiele tí wọ́n mọ ogun ọkọ̀ dẹ̀nkùdẹ̀nkù, tí wọ́n mọ ra lé sókè sọ́hùn, láì mọ̀ wípé owó ògùn àwọn ọmọ Nàìjíríà òun làwọn fi ń ṣayọ̀. Ẹ wá wo tán wá sórílẹ̀-èdè ìdá. Torí náà, ó dá mi lójú wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ aṣojú, bóyá nílé ìgbìmọ̀ aṣòfin àgbà àbí kékeré, bóyá tìpínlẹ̀ ni o àbí tìbílẹ̀, tẹ́ ẹ wo fọ́nrán yìí lórí ìkànnì BGI TV, ẹ dákun ẹ mọ́ dákẹ́ o. Ẹ jẹ́ kí fọ́nrán yìí kó dé ọ̀dọ̀ àwọn ìjọba àpapọ̀
kí ààrẹ tuntun tá a ṣẹ̀ṣẹ̀ yàn sórí ipò ààrẹ Bọ́lá Ahmed Tinubu ẹ bá wa fún wọn ní fọ́nrán ìkáwọn náà wò torí wípé àwọn àmọ̀tẹ́kùn kan wọ́n ń bẹ láwùjọ wa tá a gbọ́dọ̀ fún wọn láǹfààní àti mọ́ dépò ibi ipò gíga kọ́ wọ́n bá àbàlú jẹ́. Irú àwọn èèyàn báyìí ò yẹ lẹ́ni ọ̀wọ̀ torí wípé ọ̀pọ̀ ọgbà ni wọ́n ti gbomijé lójú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé ti pa àwọn policies tí wọ́n ń ṣe tẹ́mi àwọn èèyàn sọnù sí ni. Mo rántí pé nínú fọ́nrán tá a ṣe lọ ẹnìkan tún rán mi létí ọmọ agùnbánirọ̀ kọ́pà tó ṣe pé torí owó ìgbà tí ò sówó ń lù ó wò pé wọ́n bá tóun ní kóun ó kúkú gba ìrìn àjò òun kóun ó gba ọkọ̀ ojú irin. Tẹ́ ẹ̀ bá gbàgbé accident ṣẹlẹ̀ ibẹ̀ lọmọ agùnbánirọ̀ ìkọ́pà ló bá lọ. Ẹ wá wo àrà tí Emefiele tó ń fi ẹ̀mí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fẹ̀mí wa dá. Ṣé lèyí láwàá mọ́ wò táwọn sọ wípé ẹ̀yà kan ni ẹjẹ́ á gbọ́ sí lẹ́nu o ẹ̀yà kan ni ká mọ̀ gbọ́ sí lẹ́nu. Òfin òmẹ́ni tó dáa ààrẹ Bọ́lá Ahmed Tinubu ẹ dákun a fẹ́ kẹ́ ẹ bá wa ṣèwádìí lórí gbogbo àwọn tó bá ààrẹ Muhammadu Buhari tó bá wọn ṣèjọba. Àwọn àkọsílẹ̀ kan bẹ tí mo fẹ́ kà síta fẹ́yìn èèyàn wa mo sì fẹ́ fi dá yín lójú gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀ wípé ìkànnì BGI TV ológìní gorí àjà lọ̀rọ̀ wa ojú rẹ̀ kálé ó kákó bí gbogbo rẹ̀ bá ṣe ń jáde láàmọ̀ mú wá sétí gbọ̀ọ́yìn. Ẹ jẹ́ mọ̀ wípé nínú business report a ṣèwádìí nígbà tí gómìnà báǹkì àpapọ̀ ilẹ̀ wa Godwin Emefiele wọ́n fi 58.6 billion wọ́n fi tẹ owó tó jẹ́ 2.5 billion ṣe gbọ́rú ẹ̀ rí wọ́n fi 58.6 billion wọ́n fi print new current note owó tuntun tí wọ́n tẹ̀ wọ́n wá tẹ̀ 2.5 billion. Ìgbà tá a tún ṣèwádìí ẹni tó jẹ́ bí alákòóso fún ministry agriculture lẹ́ni tá a mọ̀ sí honourable Muhammed Abubakar ẹ mọ̀ tí bàbá yìí láwọn ṣe ni bàbá yìí sọ wípé àwọn lo 18.9 billion òun làwọn fi clear gbogbo àwọn ibi tó yẹ kí wọ́n àzìn àwọn ọgbó káàkiri orílẹ̀-èdè Nàìjíríà 18.9 billion wọ́n fi clear igbó ṣé àgbàgbé Ahmed Lawan kì í ṣe ti ilé ẹ dákun ẹnu mi àgò bàbá Chela wà ní mo fẹ́ sọ tó fi 100 million tán láwọn fi ṣe àtúnṣe inú ọgbà Aso Rock a sì ní kò sówó lórílẹ̀‐èdè Nàìjíríà. Arábìnrin Sadiyat Umar Farouk àwọn sọ wípé ìgbìyànjú ìjọba àpapọ̀ láti lè rí pé gbogbo àwọn ọ̀dọ́ ìlú yìí wọ́n níṣẹ́ lọ́wọ́ wọ́n láwọn fi 5.9 billion àwọn fi tírèènì àwọn ọ̀dọ́ tó jẹ́ 177 gẹ́gẹ́ bá a ṣe ṣèwádìí tá a sì rí àkọsílẹ̀ rẹ̀ nínú ìwé Punch. Arábìnrin Zainab Ahmed àwọn sọ wípé nítorí ètò ààbò lórílẹ̀‐èdè Niger Republic
ìjọba Nàìjíríà fi 1.4 billion wọ́n fi ra ọkọ̀ fún orílẹ̀-èdè Niger Republic láti rí wípé wọ́n ní ètò ààbò tó péye. So ètò ààbò tó péye ti wà lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn ò nílò owó mọ́ rárá. Bẹ́ẹ̀ náà la sì tún rí tí kan nínú àwọn ọ̀gá tó jẹ́ adarí nínú ẹ̀ka Nigerian Social Investment Trust Fund, eléyìí ọ̀gá Michael Akubogun, àwọn làwọn lo 17.128 billion fún expenditures evident lórí NSITF, bí ká sọ pé àwọn termite wọ́n pa àwọn kòkòrò tó lè ba nǹkan jẹ́, àwọn wá ná adúrú owó 17.128 billion. Gbogbo eléyìí ṣẹlẹ̀ lábẹ́ ìjọba Buhari, ṣùgbọ́n nǹkan kan mo fẹ́ fi dá yín lójú lórí ètò ọ̀rọ̀ tó ń lọ ní ìkànnì BGI TV. Ẹ̀yin èèyàn wa, mo fẹ́ kẹ́ ẹ fọkàn balẹ̀ ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì lẹ́sẹlẹ́sẹ bí wọ́n bá ṣe ń ṣèwádìí àwọn adarí lẹ́yọ kọ̀ọ̀kan táṣìírí wọn ṣe ń tú láàmú mú wá fún yín kẹ́ ẹ lè mọ ibi tí wọ́n bórílẹ̀-èdè Nàìjíríà dé. Mo ṣe ládùúà Elédùà yóò dá ẹ̀mí wa sí, a sì ní jẹ̀korò. Ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáyé, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ sì létí tẹ́ fi ń wò wá ò ní di. Èmi ọmọ yín náà ni àrólé bàbá gbàgede ìmọ̀ Ọlálékan Ìgè ó mọ̀ dágbére fún yín wípé ó dìgbà kan náà ná, ó dàbọ̀. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mórí nǹkan fèrè, bàbá rìnrìn káwí parí. BGI TV, we are the pace setters. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ flẹ̀ má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV. Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákòkò o, bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀ ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 6160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà 070 38 22 6160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.